Ẹyin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ ká lẹ́nu tó bá ti ní àǹfààní láti máa wò tó. Orúkọ tèmi padà Kẹ́mi Bukola ni orúkọ tèmi ń jẹ́ Adẹ̀kú bó ṣe ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá mi yẹn, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹni tẹ́ wíṣ mi ní àná lágbára lọ́wọ́ Ọlọ́run. Ayọ̀ yín máa máa kún ni, torí inú mi dùn. Nǹkan tí mo rí lánàá mi expect ẹ̀, ẹ̀yin tèmi mi expect ẹ̀. Ṣé ẹ mọ̀ pé mi ti ẹ̀bùn ó tọ́jọ́ mẹ́ta tí mo wá sí online, ó tọ́ ọjọ́ mẹ́ta, so mi ráyè sọ bẹ́ẹ̀ dé mi di ọjọ́ báyìí báyìí, but àwọn mi ti mọ̀ pé on the 12th náà máa ṣe December. So lánàá yẹn kí n tó pòsì fídíò birthday mi yẹn, ó máa tó ọwọ́ ìrọ̀lẹ́. Kí ni fídíò yẹn wọlé fún? Àwọn ìyá mi alálùbáríkà, àwọn ìyá mi olóríire, táyé wọn ti dáa, táyé wọn dẹ̀ máa dáadáa lọ, táyé ọmọ wọn máa dáa, tíṣu ọmọ máa jiná bó ṣe jiná fún wọn yẹn tí ò ní jó wọn lẹ́nu. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pé wọ́n pè lásán o. Kẹ́mi Bukola Akanọba, àwọn tó ti ẹ̀ ń bá mi ra jàrí tí mo mọ̀ rí tẹ́ pé Kẹ́mi Bukola báwo ni kiri kan send Akanọba ẹ̀. Wọ́n máa send owó gan lánàá, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ibi tẹ́ ẹ ti mú owó náà wà láìtàlà ibẹ̀ ò ní gbẹ. Ibi tẹ́ ẹ ti mú owó tẹ́ ẹ fún èmi Kẹ́mi Bukola, àgbà náà ò ní wọ ọbẹ̀. Ogún ọmọ yín, ogún ọmọ ti tèmi náà, ayé ò ní bomi pa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹrù tálábí amò kì í tú. Ọmọ aráyé ò ní wá ka ìgbé kára mọ́lé. Ọdún yìí ń lọ sópin ò, àní bọ́dún lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹni tẹ́ bá mi rajà, gbogbo ẹni tẹ́ ẹ ní kò yẹ kí Kẹ́mi Bukola kó jìyà nílé ayé tó wà yìí o. Tí ẹ mú owó lápò tẹ́ ń bá mi rajà, lágbára lọ́wọ́ Ọlọ́run, owó yín máa búyọ. Ibi tẹ́ ẹ tún mú owó tẹ́ fi ń bá mi rajà, ibi ò ní gbẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣé ẹ ti bá ní kí n máa dúpẹ́ láti èmi di ọ̀la? Mi ní kòǹbì, ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ogún yóò ní wo òkùnkùn. Ẹ ní tẹ́nítì ka o, ọmọ ara yóò ní gbà ṣe ń ṣe. Lọ́jọ́ tẹ́ bá ń ṣe nǹkan ẹyẹ, wọn ò ní dúró, tí ọmọ yín bá ń ṣe nǹkan ayọ̀, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹnilẹ́ni ò ní ṣe ìyá fáwọn ọmọ yín, kò dẹ̀ ní ṣe ìyá fáwọn ọmọ tèmi náà. Àwa tá a jìyà lórí àwọn ọmọ wa náà la máa jẹ ọ̀rọ̀ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ó yà mí lẹ́nu, Ọlọ́run bá ń gbọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe yà mí lẹ́nu yẹn, wàhálà ìkọ́dùn tó parí, Ọlọ́run máa yà yín lẹ́nu. Owó ńlá ńlá bà náà máa gbé ka yín mọ́lé, Ọlọ́run. Ẹ ṣé o. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ kan ni. Ẹ̀yin tèmi, ṣé ilé ayé tá a wá yìí, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, eléyìí ò ń ṣe àròsọ o, kò dẹ̀ ń ṣe fíìmù o. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni mo fẹ́ ni mo mú wá, eléyìí tí mo mú wá ní last week, wọ́n lọ bí èmọ́ọ̀tì báyìí. Tí bàbá kan tó lọ, tí ìyàwó ẹ̀ lọ gbé oyún ọmọ àlè fún, létà tí ẹni tán lóyún fún ṣe wàá kílèmù ọmọ tí ọkọ ilé ò gbà, lèèyàn kan pé kinní kan wà láì nǹkan tó ń ṣẹlẹ̀ ni, tó pé mi wá sí online ni, ojoojúmọ́ ni wọ́n fa wàhálà yẹn. Bàbá yẹn ti kọ́ ọmọ yẹn, ó ti kọ́ àwọn ọmọ méjèèjì lọ sí abroad nísìn. First born yẹn ni ti bàbá yẹn, second born yẹn ni ti ọkọ ilé, Joy ni orúkọ first born yẹn. Ó ti kọ́ àwọn ọmọ yẹn kúrò nílé, àwọn ọmọ yẹn ti wà lábroad, mo ṣe ń sọ fún yín lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. So ọ̀rọ̀ yìí ò ń ṣe rọ́, kì í ṣe pé akọ òdédé rẹ̀ àròsọ ká máa sọ. Torí mo rí pé nǹkan tó máa tó ẹyàn míì, ẹ wò pé nǹkan tẹ̀mí rí ẹ̀yin ò rí, nǹkan tẹ̀yìn rí èmi ò rí. Nǹkan tẹ̀yìn bá wá rí tí bá mọ̀ kó máa ṣàǹfààní fún yín, ó yẹ kí n mú wá fún yín. Kò yé yín, ó yẹ kí n mú wá fún yín. Sọ́ni ọ̀la lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa polówó àwọn sweetless, àwọn sweetless wa tí a máa polówó lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run, ó yẹ kí n lè polówó lọ́la. Àwọn yẹn ó ga lóòótọ́, wọ́n wọ́n o, ṣùgbọ́n àjọ aṣọ ju aṣọ lọ. Àwọn aṣọ tẹ́ pé ojoojú ń gbèsè ni, a dẹ̀ máa polówó àwọn voilace ńlá àti swisslace kékeré yẹn tó yẹ pé òun náà dàbí ńlá, a máa polówó ẹ̀ lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run kó dẹ̀mí wá sí di ọ̀la lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, mo fẹ́ fídíò kan wọ̀nyí, ẹ jẹ́ ká máa ṣíra wa létí. Ilé tá a wà yìí, ọmọ ìyá mi ni, ayé yìí ò gbà bẹ́ẹ̀ mọ́ o.
o na bi tele mi aye yi o gba be ko gba ba yen mo o eh emi na bi tele aye yi o gba ba yen mo o agbigbe iya mi ni ki nshaye ta wa ile ti ma ma se yen no to ni idile awon ile kankan iru e ma nsele but ni pupo na awon idile ni ru o ki nsele tori ki lo fa ilara ti poju nile aye dogbo kan ti a nso ina ilara na ni ti won ba binu e o nlara eni eni ti o ba lara e ko le binu e ilara lo ma mu ki binu wa ilara ni lo ma mu ki eyan ma ro ero kuro sama la keji e ti le ba ti de awon emi buku a ma wole so eni to ba ni ilara lara orile aye wa lagba lowo olorun ani te eni tika a de ni ba oni lara se ore a de ni ba oni lara se omo oya iwo to ngbo mi to ba ti se akiyesi pe inu omo ye o lare kini ko se aboro lance fo mo lade to ba denu ase kini a lodi de ye ki fi video yi won yi kaye fi nla ni nkan to de nsele ni lagba lowo olorun iponjo ojo ale ekun ojo ale koni je temi ati yin oro awon omo beji ni mo fe so fun ye ki so de nbe ibeji okunrin ko obunrin ko awon mama awon baba ti won gbe won lati ikoko ni ikoko omo odo kan na ti gbe won amo bi ton ti gbe won o so aburo oko o lo mo secret yen o wa lo tu fa omo e je ki fi won yin ke wo bi awon beji yen ni o wọ́n bá bàbá wọn níbi tí ọkọ̀ àti ìyàwó sínú wọn dùn tán ta lúdò ẹ bá bá mi fọkàn bá lọ ọ̀rọ̀ lọ́wọ́ fídíò yìí mo bẹ̀ ń ké ọkọ nìyẹn o ṣẹ́gbọ́n méjì ti dàgbà. Oladisi Olawale. We have to tell us who our parents are. We are not our parents. We are not our parents. Who are our parents? Come, when we don't touch you, who are our parents? Tell us who our parents are. We want to know our parents. Mama, stop now. Stop, come. If you are my mama, I'm your mother. You are not my mother. Why are you our parents? I know you treat us well, but you are not our parents. Jesus, like this. Mami, you're not from your mother. Don't go close to me.
ti awon mo yen so aburo baba yen oun lo nje John oun lo so fun awon mo yen e ma gbo o baba ibi to tin so to ti so pe John lo so fun awon awon mo ba e ri pe yawo baba yen pe o gbe phone o n pe John e gbo nkan to so e je ka ma wo. Mama e tun pe e gba nkan ti ti do mi yen so o ti pe e ma gba o mo fe fe gbo Something for me. He will tell me I'll do it for him, to him.
instead to send my children, my children to me. Mama, I'm sorry. I'm their mother. Why are they doing like this to me? I treat them well, then I love them. Talk to them for me, please, auntie. Help me talk to them. Ma, so they're your children. They're my children. They're my children. They are not adopted. No. You see, please, can you people come and listen to your mom? I want you people to talk. Please. I want you people to talk. Why do you want to believe your mom? Why do you want to believe your uncle over your parents? Just listen that my mom and my daddy are acting here. Please. What they are doing, they are just sharing crocodile tears. They are lying to us. Look at it, it's written all over them. They are lying to us. I know you love me. I know you treat me well. You love me, but you are lying to me. Why? Daddy, why are you lying to us? Why would I listen? Is he not your brother? Let me go try. Let me
know, she go talk to them, please. Talk to them, please. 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 Olabisi. Olawale. Can we talk? Sari nkan to ye ki mu video wa fun eyin temi ni pe ni isin ni mo se wa mo idi ti awon eyan kan ba mo ton ba mo nipa eyan ton e kon mo secret eyan ton ma fi npa won ile ni mo fi mo looto looto te ba wo duwe ti awon iya ati baba e se won se nda awon elohun e mo pe ki n se awon olobi won baba yen iya yen ati aburo baba lojo mo ni secret yen wa laarin won ki n se ara ta o o de wa pa omo yen nigba ta awon baba yen ti ton ti jiya omo ton gbe lati koko boyan lo ra omo ni boyan lo mo omo kan boyan be awon te n se beji gan boyan te ra won gbe won lototo ni boyan lo dogbon sa omo yen ni iwo to wa jo omo to wa jaburo to pe egbon e to wa je aburo baba yen iwo lo wa lo pa omo yen o wa ni pe si o amo baba yen o ati ya yen won se ya ni o o de ti mo pe awon pipu yo de pe won o le bi mo won fi lo dogbon yen won de ti dagba se omo ya gidi leleyin te ma so fe yin eyan eyin te ba leti te ma fi gboro ni o ni mo fe ba oro ba soro o e ma gbe ara le omo iya o alapejo omo iya mi ni wa la mo bi ni pe pe ara ta ni gan koni se nkan to se yi ara ita te se ma wo pe to ba so ara ta o te ni so because won le rira won mo now now awon moyan nisin won ti koja 20 years ibi ton ti se ton ti gbo mo yen ta pe ore lo mo npe won ti kuro ni adugbo yen a ti lo sa adugbo mi won ni won le ma ira won mo ngo to pe omo iya to je ebi ni yin ejo to lo e ba ni te ba ni secret e ma je ki ohun ose ebi kankan nkan to sele san baba lo ma sele sin awon ebi kan wa oh awon baba bo se wa won ni pe ku ebi baba se sora e mole won ni tori gbogbo aye won awon omo yen na fi sin won to won ni school won tanju won jiyaya oje won o de lo pe won se baba won won ni pe awon te wa lodo won se iya yin won se baba yin to de je pe egbon e lomokunrin yen so ye ko ri be yin temi so ye ko ri be so de yan ba fe se ruko be so je po omo iye eyan lo ma lo to asiri nla ba yen fa omo yen ni si ba omo yen ti ko ni won ti fi baba ati ya won le won ti fi won fu won le lojo ogbo e ma gbera leyan o e ma so pe omo ya mi je fa si si lowo o asi te ba le te ba mo pe to ba tu lojo o te pe to ba awon yan ba gbo won ma se ha ha te ba mo pe ma so fun yan bi ake ni e ma te so fun yan omo ya ni o ore ni o asi te pe o ba dojo toro oro yi nisin awon mo yen se gbo ni e pe won ko so lo ti le ti won ri to ba je pe won de wa mo nko ti mo so le ko yen olu ma je ka won kan ma pa won kan tori pe won mo won ti gbo secret won won de lo pa won to pe awon baba e gbo mo pe iruko bayi lo ma se won ni dogbon si ni won ti padanu na mi ro gbo ko fun won lara rara ko e baba e tu pe pe ko ma bo o ni aiso to fun won na ki o to lo fe so fun won won a mo wa lodun kan ko so fun mama e pe ko so to e ri pe ka ni aburu oko eyen won ni paul loruko e a mo wa lodun kan odun meji o odun marun 10 years 15 years o pe won pe ma yo nse mama yin o kon se baba yin o ka mo ti lo ka ya en kan de ti won ti gba kadara o wa je kan ki awon mama yen kan to won ka mo kawe kan se dada o se wa so fun won se ri pe ka ni ele ni aburu oko yi omo iya omo aba ni won won se ara ta o e bo se nsoro pe so to fun won na mi mo se rogo le jo ngo lo ba won jo se amaye ta na jo mo nipa awon omo yen o de lo gbe asiri nla nla ben asi to mo pe to ba tu awon iya yen le gba be lo ko se sigba ti ba oko ati yawo yi ko sigba ti won ko lota won ni se ti won to lota won ni se ba kan because won ti dagba
bo abe se mo se wa ni isin ironu lo ma wa e ma je ka ma se bayi funra wa lo to mi won bi ton ti romo o sugbon nkan to ba pe lasiri asiri e ko je eyin te de ma fa si sowo eyan e fe le kogbon o omo iya lo se le fun yan o omo iya ni o ki sara ta o te ma ma siri yin bayi te ma gbele ore lowo te ma gba sire ma mo omo iya mi ni ko gbodo mi gbodo ma so wa la omo iya lo se yanju laye ta wa yi omo iya omo aba ohun lo se eyanju tori ilara abi ko tu wo pe won dagba boyo ti ri ogun kan lowo lowo won to mo pe to ba dagba omo e lo ma jogun e lo fe ti ya se o ti amo ti lo ni isin boya ton lo ba ku ko le wa jogun yen nkan temi ro ri yen awon yen le gen ton ni nkan lowo te pon ton wa dojo wa ton ba ku ni isin amo e lo ma willin gbogun yen fun na ohun de ma fe fogbon gbogun yen o le je pe baba yen ato ohun nkan na bi to ba ti ku ni isin ohun lo ma claim gbogbo e tori nkan temi ro ni e tori mi mo nkan to le mu pe ba won de nja ma ni awon oja o lo iwa sile ohun gan la dojo me to da awon oja o lo nkan to fi wa soruko bayi oni ko yeun so eyin temi mo mele wa fun yin ni gbogbo nkan ti mo tin se pe awon article eleyi o ki se ati o nkan to nsele ni ejo tori olohun ko olohun gbogbo agun aye ko olohun ko so ma lale barika fun won to ba je pa awon na to na fun won lomo ni won sha le ma lo ma gbo mo boyo adopt ni boyo lo gbo mo go ise gan ma bi se le gan ko lo adopt omo gan o iwa oke ko ye yin tori bo obo mo ta ba ma gba si yen gan bi ma de se so da bi pa mama won gan wa laye tori ibe lo ko awon e keru jade te ri won odo paul e lo keru lo o de pe o fe lo o mo baba mama omo yen o fe lo gbe awon omo obirin wa nso te ba pe video yen to wa nso pe lady yen wa pe kilo fe fi ri kilo de to fi fe ri obi e gba awon to nto yi ko fara mo won awon lo sha to won sha treat e bad o ni won to njo ohun o na mo won fe lo sibe o lo sese ka awon yen lowo e ma gbo o lo sese ka awon yen lowo ju won lo e ma gbo ro buruku eni to wa tin tu e lati kekere to tu e dagba oni ko lo oni to ba lo ri ba ma ati yen o lo sese ka awon yen lowo ju awon le lo so Olorun a ṣàánú fún wa ẹ ṣe o dàbọ̀.